látọ̀dọ̀ yín. Help us to understand. Ẹ fi òye ọ̀rọ̀ yé wa. Let it bear the fruit of righteousness in us. Jẹ́ kó mú èso òdodo jáde wá nínú wa. Tonight, let it bring salvation to souls. Jẹ́ kó mú ìgbàlà wá bá àwọn ọkàn nírọ̀lẹ́ yìí. Relief to our spirit and our soul. Ìjà nílò fún ọkàn. Refresh us. Ẹ tù wá lára. Rekindle our faith. Ẹ tún ìgbàgbọ́ wa And ṣe. revive our hope. Ẹ sì sọ ìrètí wa yìí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Great tribulation as prophesied by the Lord Jesus Christ in Matthew chapter 24, verse 21. Àsọtẹ́lẹ̀ Jésù Kristi ní ìwé Mátíù orí kẹrìnlélógún ẹsẹ̀ kọkànlélógún nípa ìpọ́njú ńlá náà la ṣe wà. Which we are using the book of Revelation to interpret. Èyí tá à ń fi ìwé ìfihàn túmọ̀. Matthew chapter 24, Ìwé Mátíù orí kẹrìnlélógún verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Nítorí nígbà náà ní ìpọ́njú ńlá yóò wà irú èyí tí kò sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá ìwádìí ìsinsìnyí bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì sí. For then there will be great tribulation, such as not been since the beginning of the world until this time, no, nor ever shall be. Like I said, the great tribulation is a class on its own. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìpọ́njú ńlá ó dúró láyé ara tirẹ̀ ni. We have been considering the pouring of the 7 verse or 7 cups of God's wrath. A ti ń wo dídà ago ìbínú méje ti Ọlọ́run sí orí ayé. Tonight we will be considering cup number 5. Ago ìkarùn-ún la fẹ́ wò nírọ̀lẹ́ yìí. Cup number 6. Ago ìkarùn-ún àti ìkẹfà la máa gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí. Before I read my introduction, Ṣáájú ìfáàrà mi. can we quickly read Revelation chapter 16, verse 10 to 11, verse 12 to 16. ẹ̀ka mi sì tú ìgò tirẹ̀ sórí. Let's open our Bibles. ẹ̀ka mi sì tú ìgò tirẹ̀ sórí ìtẹ́ ẹranko náà. And the fifth angel emptied his bowl on the throne of the beast, ilẹ̀ ọba rẹ̀ sì ṣókùnkùn. and his kingdom was plunged in darkness. wọ́n sì ń gé ahọ́n wọn jẹ nítorí ìrora. And people gnawed their tongues for the torment of their excruciating distress and severe pain. wọ́n sì sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọ̀run nítorí ìrora wọn àti nítorí egbò wọn. wọn kò sì ronúpìwàdà iṣẹ́ wọn. And blasphemed the God of heaven because of their anguish and their ulcers, sores. And they did not deploy their wicked deeds or repent for what they had done. Verse 12. ẹ̀kẹta sì tú ìgò tirẹ̀ sórí odò ńlá Éfrátè. Then the sea gbẹ and its water was dried up kí a lè pèsè ọ̀nà fún àwọn ọba àti ìlà oòrùn wá. to make. Let me stop there. We shall get there and speak and talk in details. Before I'm reading. ẹ̀kọ́ yìí. Heaven is neither silent nor embarrassed when evil is punished. Ọ̀run kì í dákẹ́ tàbí dààmú nígbà tí a bá ṣe ẹ̀tọ́ fún ìwà ibi. Heaven rejoices at the justice and punishment of God. Ọ̀run máa ń yọ̀ sí òdodo àti ìdájọ́ Ọlọ́run. The faithful God of creation and redemption will faithfully respond in keeping with his own nature. Ọlọ́run olódodo tí ó dá ọ̀run ayé, Ọlọ́run olùràpadà máa ń pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, yóò sì tún fi gbogbo òdodo ọkàn fi ìwà rẹ̀ hàn nípa fífún
àwọn by ọlọ̀tẹ̀ giving rebellious human beings what they have stubbornly insisted upon. nípa fífún àwọn ọlọ̀tẹ̀ ènìyàn ní ohun tí wọ́n ti fi ìṣọ̀tẹ̀ wọn ṣe tí wọ́n sì tọ́ sí. Namely, everlasting separation from him. bí ìyapa ayérayé kúrò lọ́dọ̀ òun ọlọ́run. N tí à ń wí níbí gangan. What we are saying here, God in heaven will give what is due to those who resist his will and choose to be punished. pé ọlọ́run pé ó máa ń ṣẹ̀tọ́ fún àwọn ènìyàn tí wọ́n bá ti kọ tirẹ̀ sílẹ̀ tí wọ́n wá yan ọ̀nà tiwọn. Within the stubbornness in the heart of man, pẹ̀lú ọkàn líle tó máa wà ní let ọkàn me ènìyàn. come down in a little way for us to understand. ẹ jẹ́ kí n sọ lédè tó God máa yé gives wa. man the power to make choice. ọlọ́run fún ènìyàn láti yàn fúnra rẹ̀. We can make choice. a lè yàn fúnra wa. Whatever we choose is what we get. èyí tá a bá sì wá yàn òun náà la jẹ́ Till tiwa. tomorrow we make choices. títí dọ̀la ọlọ́run sì fún wa láyè ká máa yàn fúnra wa. Our choice today will determine our tomorrow. ohun tá a bá wá yàn lónìí ló máa sọ bí ọjọ́ ọ̀la wa ṣe rí. Those who choose not to follow the way of Christ, àwọn tí wọ́n yàn láti má tẹ̀lé Jésù. they have chosen not to be united with him in any way. wọ́n ti yàn láti má bàa dàpọ̀ ní gbogbo ọ̀nà. So they have chosen separation, wọ́n ti yan ìyapa. and that will be eternal separation from him. ìyẹn á sì jẹ́ ìyapa ayérayé kúrò And lọ́dọ̀ that Jésù. eternal separation from him is the height of God's torment to the rebellious. ìyapa ayérayé yìí òun sì ní ìjìyà tó ga jù láti ọ̀dọ̀ Ọlọ́run. It is the climax of God's wrath. òun ni ìbínú Ọlọ́run tó ga jù lórí àwọn tó ṣe ìyapa. Eternal separation from God. ìyapa ayérayé And it kúrò is lọ́dọ̀ Ọlọ́run. man's choice. ohun tí ènìyàn sì yàn ni. It is either should you choose to belong to Christ, nínú ká yàn ká darapọ̀ mọ́ or Jésù you choose not to belong to him. àbí ká yan pé ká yapa kúrò lọ́dọ̀ rẹ̀. Either you choose to worship Christ, worship God through Christ, nínú ká yan ká máa yin Ọlọ́run nípasẹ̀ Jésù or you Kristi. decide to worship money, worship human beings, worship material things, worship any other thing. àbí ká yan pé ká máa sin owó àbí ohun ìfojúrí àbí oríṣiríṣi nǹkan mìíràn. God does not want anything to stand between you and him. Ọlọ́run ò fẹ́ kí ohunkóhun kó dúró gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ láàrin òun àti àwa ènìyàn. So those who choose to say, okay, after all, I'm the owner of myself. àwọn tó ti wá yan pé èmi ni mo ṣáà ní ara I'm mi, the owner of my life. èmi ni mo ní ayé mi. Let God be in heaven and I'm here to use my life as I like. kí Ọlọ́run máa fọwọ́ mú ọ̀run rẹ̀ lọ́hùn-ún, èmi wà níbí láti yẹ èyí tó I'm the wù manager mí. of myself. èmi ni mò ń bójútó I'm ayé the ara mi. controller of my house. èmi ni mò ń darí ilé mi. What they choose, they will get. ohun tí wọ́n yàn náà ni wọ́n á rí gbà. Like Nebuchadnezzar, who decided then, he chose to claim that Babylon belongs to him. gẹ́gẹ́ bí ọba Nebukadnesari ṣe yàn nígbà náà tó pinnu pé òun lòún ní Out of Bábílónì. God's love to warn him. nínú ìfẹ́ Ọlọ́run lọ́lọ́run kìlọ̀ fún un. Not everybody will have a second chance like he had. kì í ṣe gbogbo ènìyàn ló lè ní ọ̀nà ẹ̀ẹ̀kejì gẹ́gẹ́ bí bóun As he ṣe ní. was walking in his palace, bó ṣe ń rìn ní ààfin rẹ̀. and he said, is this not Babylon that I have built with my own power? ó ní kì í ha ṣe Bábílónì tí mo ti fi ipá mi kọ́ leléyìí. And a voice came from heaven. ohun náà sì wá láti. Oh, Nebuchadnezzar, ọba Nebukadnesari, it is given unto you. ìwọ la fi fún un. Let the heart of a beast be given to you, kí ọkàn ẹran ká fi ọkàn ẹranko fún ọ. and 7 times to pass on your head, kí ìgbà méje kó sì kọjá ní until orí you rẹ̀. know títí tí wàá fi mọ̀. that the Most High rules in the kingdom of men. bí ọ̀gá ògo ní í ṣe olórí nínú This ìjọba ènìyàn. is a decree from the watchers àṣẹ láti ọ̀dọ̀ àwọn olùṣọ́ ni and eléyìí. from the holy ones that are watching the world. àti lọ́dọ̀ àwọn ènìyàn mímọ́ tó ń bójútó ayé. We are saying that you have chosen to be God on your own class, a ti rí i pé o ti yàn láti jẹ́ Ọlọ́run láyé ara until rẹ̀. you know that the Most High God rule in the kingdom. títí tí wàá fi mọ̀ pé Ọlọ́run ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba He ènìyàn. was made to realize at the end of the day. wọ́n jẹ́ kó yé rẹ̀ wá sí nígbà tó ṣe. Few people will have a second chance.
ìwọ̀nba ènìyàn péréte ló máa ń rí irú àyè bẹ́ẹ̀ gbà. Just like Manasseh, the grandchild of David, gẹ́gẹ́ bí Manasse ọmọ the Dáfídì direct child of Hezekiah, ọmọ Ẹ̀sìkáyà gangan had a second chance in Babylon. bóun náà ṣe rí àyè lẹ́ẹ̀kejì ní Bábílónì. Not everybody will have a second kì í chance. ṣe gbogbo ènìyàn ló máa ń rí irú àyè He too bẹ́ẹ̀. left the way of his father. òun náà ó pa ìlànà àwọn bàbá rẹ̀ tì. He decided to serve idols. ó yàn láti máa bọ And they òrìṣà. bound him with chains and feathers. wọ́n wá dì í pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀. And he was sent to prison wọ́n in wá gbé lọ Babylon. sẹ́wọ̀n ní Bábílónì. While in jail, nínú ẹ̀wọ̀n níbẹ̀ he looked up ó gbójú sókè. and he called upon the God of his father. ó ké pe Ọlọ́run àwọn bàbá rẹ̀. God wants us to acknowledge him and bow to him. Ọlọ́run fẹ́ ká mọ òun ká sì tẹríba fún òun. The first commandment and the greatest commandment, àṣẹ àkọ́kọ́ àti àṣẹ tó ga jù. that must be planted in us in Christ. a ní láti gbin eléyìí sí That wa you lọ́kàn will nínú Jésù. serve the Lord thy God with all your heart, with all your mind, and him alone you will worship. ìyẹn ni pé ká sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn pẹ̀lú gbogbo ẹ̀mí wa òun nìkan ni ká máa bọ. So the punishment that is coming upon the world, ìjìyà tó ń bọ̀ lórí ayé. the wrath that is coming upon the world, ìbínú tó ń bọ̀ lórí is ayé. as a result of man's choice. ó jẹ́ tìtorí ohun tí ènìyàn yàn. Like I said last week, gẹ́gẹ́ bí mo sọ lọ́sẹ̀ tó since kọjá. man has chosen his way, wrong way in Adam, láti ìgbà tí ènìyàn ti yan ọ̀nà tó lòdì nínú Ádámù. the wrath of God is on him. ìbínú Ọlọ́run wà lórí irú And ẹni the Bible lórí rẹ̀. says, everybody in the world, we are the children of wrath. Bíbélì sì jẹ́ kó yé wa pé gbogbo ènìyàn tó wà nínú ayé pé ọmọ ìbínú ni wọ́n. Ephesians chapter 2, ìwé Éfésù orí kejì just verses 1 to 3. ẹsẹ̀ ìkíní sí kẹta. Ephesians chapter 2, ìwé Éfésù orí kejì verses ẹ̀yin 1 ká to sì 3. sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín nínú èyí tí ẹ̀yin ti ń rìn kiri gẹ́gẹ́ bí ipa ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọ́ràn. When anybody decides to choose his own way, you are not walking alone. You are being dictated and directed by the prince of the powers of the air, that is by the devil. nígbà tí ẹnikẹ́ni bá ti yan ọ̀nà ara rẹ̀ kì í ṣèwọ nìkan ló yàn án àwọn agbára òkùnkùn àwọn agbára nínú In afẹ́fẹ́ other ló words, darí irú ayé ẹni only bẹ́ẹ̀. two choices in Ìyẹn ni this pé- world. It's either you choose God or you choose Satan. ọ̀nà méjì ló wà fún ènìyàn láti yàn nínú ká yan ipa ti Choose Ọlọ́run àbí the ká way yan of ipa ti Christ Èṣù. or walk the way of the world. nínú ká rìn nípa ti ayé àbí ká máa rìn nípa ti Jésù Let me Kristi. say it in a simple way like James was writing. Is either you walk with the wisdom from above or the wisdom of this world, Geg- which is fleshy, which Geg- is carnal. gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti Jákọ́bù nínú ká gbà kí ọgbọ́n Ọlọ́run àbí ọgbọ́n àtòkè wa kó máa darí wa àbí ọgbọ́n ayé yìí tó jẹ́ ti ara tó jẹ́ ti ènìyàn Which is of the world, tó sì jẹ́ ti ayé which is of the devil. tó sì jẹ́ ti Èṣù. So there are only two kingdoms: ìjọba méjì ló wà the kingdom of God ìjọba Ọlọ́run and the kingdom of Satan. àti ìjọba Èṣù. So you only make a choice. tiwa ni láti yàn If you kan don't belong to Christ, tá a bá ti jẹ́ ti you Jésù may say you are not a child of the devil. You have chosen the devil. o lè sọ pé o kì í ṣọmọ Èṣù òṣùpá That's o what ti yan Ephesians Èṣù. chapter 2 is telling us. ohun tí Éfésù orí kejì yìí ń sọ fún wa nìyẹn. We have chosen to walk according to the prince of the powers of the air. a ti yàn láti máa rìn nípa You ti are reading àwọn Ephesians aláṣẹ chapter 2, inú afẹ́fẹ́. Amplified Bible Translation. Let me hear you. Yes. And you he made alive when you were dead, slain by your trespasses and sins, in which at one time you walked What habitually. will kill us, what will slay everybody, not the devil. The devil can kill you. What will slay you and hand you over to the devil is sin, wickedness in man. ìyẹn ni pé ohun tó tá a pa ènìyàn gan kì í ṣe Èṣù gangan fúnra rẹ̀ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wà nínú rẹ̀ You have been made láǹfààní alive Èṣù after you lọ́wọ́. have been slain, after you have been killed by the fault you are reading, by wickedness, by In sin. which at one time you walked habitually. So when you are walking, when we make it an habit to walk in sin, to live in the flesh, we make it a way of life, to drink, to smoke, to fight, to hate, not to forgive, to nígbà have bitterness in us. It's the way of the world. It's a way of Satan. nígbà tá a bá ti wá yàn láti máa rìn nípa ti ayé yìí láti máa kórìíra láti máa ṣọ̀tẹ̀ láti máa ṣe ohun gbogbo tó wù wá ní ká máa rìn nípa ti Èṣù àti ti. Yẹ kí n sọ lọ́nà tó yé wa. Ohun téèyàn bá tẹ̀fẹ̀ kọ́ra ló mọ̀. what you train yourself you become Nǹkan tó ń jẹ́ habit ni pé òfin habit. kankan kọ́ra. the meaning of being
habit or habitual to something is Thank you you. train yourself with it. fún àpẹẹrẹ For example, ṣe la máa ń kọ́ mọ bọ́n ṣe ń fọnu we train a child how to wash or brush their teeth, akọ́ wa bí a ṣe ń dọ̀bálẹ̀ how to akọ́ wa prostrate, bí a ṣe ń kúnlẹ̀ how to kneel down. Ẹ̀hẹ́n. ẹ la máa ń kọ́yàn bí a ṣe ń fọwọ́ fún àpẹẹrẹ báyìí gbogbo ọmọ tá a bá bí pátápátá àfihàn táwọn oní psychologist ń kọ́ wa yìí là ẹ̀rí fagídí mọ́mọ́mọ́ gbogbo ọmọ tá a bá bí ọwọ́ wò náà kọ́kọ́ máa ń lò. All children kì í ṣe gbogbo normally ọmọ ló jẹ́ they always left-handed. try to use. a máa ń kọ́ ọmọ bá ń ṣe lu ọwọ́ ọ̀tún ni. We only train them to use their right ṣùgbọ́n àwọn hand. ọmọ míì But some, ẹ ṣe tí ọwọ́ òsì yẹn náà máa lò. there is nothing you yẹn náà can ní do. ká máa fi wọ́n lẹ̀ lónìí ṣùgbọ́n tẹ́ ẹ bá fi Using gbogbo their ọmọ left lẹ̀ hand. pátápátá gbogbo àlọ́ máa lò sí. But if you should leave them, they will continue using that left hand. So, That ama is ń majority kọ́ wọn of ní. them. We have to train them. a máa ń kọ́ mọ́ We train children. tètò bá ń gbọ́n kó make it sound You ìkẹta want bá ti fẹ́ kọ́ ọmọ lọ́mọ ń ṣe. You want to urinate, train him to do gbogbo something nǹkan tá à ń ṣe for pátápátá you ṣe to là know. akọ ni. All what we are doing today, tàbá dẹ̀ we ti ń will ṣe learn it. tó bá ti ń di pé à ń ṣe lemọ́ ó máa dẹ̀ wá wá. And when we continue doing it, often and often, it becomes habitual. fún àpẹẹrẹ sìgá yìí ṣe For ní example, kọ́ sìgá cigarette smoking, you have to à ń learn kọ́ it. ìgbó mímu ni So also, tó bá dẹ̀ ti dẹ̀ wá wá à máa mú. and once it becomes part and parcel of àwọn us, ẹ̀dá it tó becomes wà nínú habitual. wa yẹn The nature in us tó máa ń gbé wà jáde that normally reveal what tí we a are. bá ti dojú ìjà kọ ká jẹ́ kọ́lọ́run ráàyè níbẹ̀. If we don't wage war against them, a to allow rí God, pé nǹkan tí ọkàn wa bá ti sọ là á máa fi ṣe wàhù. then it will happen that whatever our heart dictate to us will be what we torí believe. ẹ̀dá yẹn ń gbénú wa. Because the nature dwell in us. ẹ̀dá méjì kan burú nínú ènìyàn. There are two natures that are very wicked in man. ojú ìgbẹ̀san That is vengeance. kí mo pè é kí ni mo pè é The vengeance. tán bá ti ṣe nǹkan fún ọ When somebody harm you, ẹ̀mí yẹn wà nù wa ká gbẹ̀san straight that spirit is there for you, to lẹ́sẹ̀kẹsẹ̀ ó wà nù wa. for you to retaliate or to. tó o bá gba ọlọ́run láàyè kò sẹ́ni tí ò fẹ́ ẹ̀san dùn á fẹ́ gbẹ̀san. It is Ó wà nínú sympathy èèyàn. is very common to man. ṣùgbọ́n tẹ́ bá gba jésù ṣe lẹ máa fi kọ́ra láti má gbẹ̀san. When we now accept Christ, ẹ we now gbà mí train má láàyè ourselves kẹ́ má gbẹ̀san. not to be retaliating on evil things. ó wà nù wa láti gbẹ̀san. It's habitual for us to take adìyẹ dà mí vengeance. lóògùn nù kí ni mo máa ṣe. That is, when you wicked me, I wicked you. kódà tí kìrìsìtẹ́nì ò bá fọ́lọ́run láàyè If Christians don't allow nínú God, ìdílé ohun tó in the lè family. fọ́ ilé bí ẹ̀mí ìgbẹ̀san kò sí. things that can scatter family like the spirit of vengeance, Uh-huh. they rear. ẹ kàn déédéé rí i pé tíyàwó ẹ bá ṣe kinní kan fún ẹ ibi tó o tẹ máa ṣe fún ló máa jáde nínú ẹ. If your wife Ló máa will ṣe. offend you, wà á you kàn be ní looking bẹ́ẹ̀ for mi a yẹn fẹ́ ṣe way fún. to before you retaliate. know it tó bá gba ọlọ́run láàyè wàá ṣe fún And before you know what Ó is dẹ̀ happening, jọ́kọ́ ẹni wàá ṣe you will fún. do it. wàá ṣe fún. You will retaliate. ó wà nínú It's láti gbẹ̀san. inborn for us. ṣùgbọ́n tí a bá ti retaliate. yọ̀ǹda ara wa fún Jésù But olùgbàlà once we surrender our life to a God, wàá fi kọ́ra láti má gbẹ̀san. we will now train ourselves. is innate is innate is in us. Àti bí wa mọ is bí in us abínibíni. is in us. so gbogbo àwọn ìwà yòókù tó ti bẹ̀ jáde inú ló ti wá. All other character emanate from that is from within. and is in us to always complain. Ó sì wà nínú wa láti máa ṣe àwáwí. tán bá gbé kínní ilé ọ lọ́wọ́ báyìí. If you are given something, o gbé kínní ìwé dúdú o. this book is black. kí ló dé tí ìwé ìdánwò ẹ o máa rí àwáwí kan ṣe. From where, how do o you yẹ kó get mọ this ibi ìlà book? gbé tí ó wà ń bí. You must o dédé gbé complain. o gbé ọ dédé ba lọ́dọ̀ ẹ níta níbẹ̀. Take it from table here, Orí table take it yẹ kó máa outside. gbé. This thing is supposed to remain Ah, upon this ó table. wà nínú ènìyàn o ní gbà ìpèsè ní o ṣàṣìṣe láti gbé. It is inborn. We will not Ó wà accept nínú that wa. we made mistake to carry it àwa from máa here wá ọ̀rọ̀ to tá a fi elsewhere. dáhùn pé wọn ò Then gbé síbẹ̀ dáadáa ni. We will looking for excuse to Ó wà defend nínú ènìyàn. ourselves. It's inborn. tí a bá wá fún ọ̀rọ̀ Ọlọ́run láàyè If we don't ẹ allow kàn the rí word pé of God- all the time lẹ́wọ̀ ẹ máa ṣe àwáwí You nínú just Ádámù láti discover gbogbo that complaint become gbogbo habitual. wa ló mọ̀ yẹn nínú Ádámù obìnrin tí èèwọ̀ fi fún mi You òun náà know, ní ejò ni. that one happened in Adam. The woman you gave me, and the woman said it was snake. so all other things we are behaving our behaviours are innate. Gbogbo ìwàkiwà tá a bá ìwà ń wù abínibíni. a dẹ̀ máa ń fi wọ́n kọ́ra à ń fi wọ́n And kọ́ra. we train ourselves, we develop them. so that's what the Bible is telling us that
these habits are controlled by, read it. They are controlled by the forces of darkness. ìdí nìyí tí bíbélì fi sọ pé àwọn ìwà You are wọ̀nyí reading. pé inú afẹ́fẹ́ náà ti ń darí irú àwọn You are ìwà reading. búburú You bẹ́ẹ̀. Yes. were following the course and fashion of this world. Tẹ́rì bẹ́ẹ̀ yẹn. Were under the sway of the tendency The of course this present age. And the fashion of this world, ìlànà ti ayé yìí. Following the prince of the power of the Tó bá year. ti jẹ́ ìlànà ti ayé yìí, anything that is worldly, Ọlọ́run sí ń bẹ̀ o. God is not there. Kí ni mo wí ẹ̀yin ọmọ Ọlọ́run? Tó bá ti jẹ́ ìlànà ti ayé, Ọlọ́run sí Anything ń that bẹ̀ is o. worldly, Bí ayé ṣe ń ṣe nìyẹn, that is the Ọlọ́run way kọ́ the world nìyẹn are o. doing it. That is not God. Ẹ̀rín ìlànà ti ayé yìí, ta ló ń darí Walking ìlànà the way ti ayé of yìí this arábìnrin? world. Mo ń gbọ́ Bíbélì. nínú Following ìfẹ́ the rìn rí prince. gẹ́gẹ́ bí ipa ti ayé yìí Ẹ̀hẹ́n. gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run Ẹni tó ń pàṣẹ nìyẹn. Aláṣẹ ta ni wọ́n pè é? That is the agbára ojú dictator. ọ̀run You were obedient to and under the control of the demon spirit that still constantly works in the children, in the sons of disobedience. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó ń tẹ rìmóòtì wa, The person that is Èṣù remoting ni. our life is Èṣù Satan. ni. Satan. èṣù ló ní ìwà ìgbéraga, Satan. èṣù ní orí tẹríba, èṣù ló ń Proudness become to gbẹ̀san, Satan. èṣù ló ń is the chief gbẹ̀san. begging. Kódà gbogbo ohun tó fa wàhálà láyé lónìí ni pé All that cause èṣù fẹ́ problem in the gbẹ̀san world today, lára ta ni. Satan want to retaliate. Ó wà nù Psalm 8 gbogbo yín ló mọ̀ ọ́n látẹnu ọmọ ọwọ́ Of the àti ọmọ mouth ọmú of the babe. láti ṣèlànà agbára nítorí Àwọn ọ̀tá rẹ̀. láti mú ọ̀tá olùgbẹ̀san ni kó ṣe kí ni o. dákẹ́jẹ́ So olùgbẹ̀san ni. It's a So ohun tó bá ti mú ọ ń gbẹ̀san èṣù ni ọ́ èlèṣù ni ọ́. whatever turn you to be Ọmọ an èṣù. avenger, you belong to Satan. So kì í ṣe pé ká máa bẹ̀ ọ́ kó má gbẹ̀san. Is we Máa gbẹ̀san. we are not Wọ́n also àti begging ìṣúlẹ̀jọ́ máa you gbélé. to avenge. Máa jà lọ. Wọ́n àti Continue. ìṣúlẹ̀jọ́ máa gbélé. We dwell with Satan later. Torí ó ṣe tán àti gbẹ̀san. Because he's ready Lára Ọlọ́run. to take vengeance from Gbogbo tó God. bá dẹ̀ ti rí ọmọ ènìyàn láyé. Anywhere he find Ẹ̀mà men, tẹ́mi ẹ̀sán bá gbé ọwọ́. Gbogbo tó bá if the jẹ́ spirit of ẹgbẹ́ tó lọ afẹ́ kó vengeance bàjẹ́. come upon you, you will want to ruin Gbogbo ẹni anything bá that belongs to súnmọ́ anybody. gbẹ̀yìn bá bá rìn wàá gbógun tì í. Anybody that Bẹ́ẹ̀ni, moves bá to jọ́ that ọmọ ẹ̀, person, wàá you gbógun wage tì. war against him. Gbogbo tó bá jẹ́ tiẹ̀ lọ afẹ́ kó bàjẹ́. Anything that belongs to that person, you want to ruin it. Controlled by Satan. Èṣù ló ń darí ayé irú ẹni tábà gbé bẹ́ẹ̀. ọ lélẹ́sù wá bínú. If they call you satanic, you Bẹ́ẹ̀ a kàn be gbé ọbẹ̀ angry. elèṣù ni ọ tó bá Even ti without gbẹ. calling you that, you are satanic. Òun ni wọ́n sọ pé gbogbo wa pátápátá That is why the Bible elèṣù ni said wá we tí are all Jésù bá gbà satanic. wá là a sì jẹ́ ọmọ. If Jesus didn't save us, we Parí are ẹ̀. still a child of Bí wrath. ìbínú ṣe bọ́lọ́hún ṣe ń bínú sẹ́ṣù lọ́lọ́hún ṣe ń bínú sẹ́ni tó bá ti lẹ́mìí èṣù tó ń As tẹ́mi God is furious towards Satan, so also towards those who are following Satan. You were obedient to and under the control of the demon spirit. Àbí? That still constantly works. Control of what? Control of the demon Tó spirit. bá sọ pé lẹ́mìí èṣù náà wà bínú. Bẹ́ẹ̀ gbogbo wa pátápátá nǹkan ṣe jù ń fẹ́ là ń ṣe. All of us, we are acting You are reading according the Bible. to Satan's Yes. command. That still constantly works in the sons of disobedience, the careless, the rebellious, and the unbelieving, who go against the purposes of God. Gbogbo ẹni bá ti jálá ìgbàgbọ́. Gbogbo ẹni tí ò lè sinmi lágbára all Ọlọ́run. unbelievers Gbogbo ẹni tí ò lè sinmi that fail to lọ́lọ́run. trust Gbogbo ẹni upon tí ò the lè name of fìjà God. fọlọ́run jà. Gbogbo ẹni tí ò lè yọ̀ǹda fọlọ́run. That cannot surrender to God. Pátápátá. All of them, they are satanic. Among these, we as well as you once lived and conducted ourselves Mo dẹ̀ dọ́pẹ́ olùkọ́ni yín òkùnkùn yọra ẹ̀. Ó ní àtàwa Thank God. àtẹ̀yìn. The, Inú ẹ̀ ni the gbogbo wa wà writer ní. include himself. Èèó. nígbà kan rí. Ṣé ó yẹ Says ká we tó máa are gbé mọ́ all ẹ̀ in lọ? that. Sometimes Inú ẹ̀ ni Jésù ago. ti wá wa rí. So ẹni We are bá here, jókòó Jesus sínú came to ẹ̀, deliver us inú from ẹ̀ that. la wà. Anyone that now Tí a remain fi ń wá there, ṣọ́ọ̀ṣì ni pé ká kúrò nínú ipò yẹn. the purpose of Listen coming me. to church is for Inú ẹ̀ us ni wọ́n bí wa to sí. move out of Inú that ẹ̀mí situation. ìgbẹ̀san. Inú àìgbọ́ràn. Stubbornness, Inú disobedience, àìdáríjì ni wọ́n bí wa sí. unforgiveness. Tí a bá ti wá disappointed. gba Jésù tí a bá ti jókòó síbẹ̀, a jókòó sí ipò ọmọ. Now, when Àjókòó we accept gẹ́gẹ́ bí ọmọ Christ, èṣù. and we still remain in that former habit, Ẹni it tí àwọn means ẹ̀mí that èṣù ń darí. still, we still belong Inú to ẹ̀ máa Satan. dùn. Satan will be happy.
our behavior governed by a corrupt and sensual nature, tí o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. obeying the impulses of the wọ́n ní nǹkan flesh. tó ń darí wa ṣe é rí ẹwà ìbàjẹ́ inú ayé wa The corruption in àwọn our life, emotion inú ayé wa all ló ń the darí wa. emotion are the things that is controlling us. wọ́n ní nípa ẹ̀dá Through our nature, ẹ̀dá wa our nature. ọmọ tani wa ọmọ ìbínú. Child gẹ́gẹ́ bí ẹni of wà wrath. nú ayé pátápátá. Olúwa gbà wá o. Amen. God deliver us. Good news ni pé torí bẹ́ẹ̀ ni Jésù ṣe wá. The good news is that Mo gbé ẹ for lọ́jọ́ that Sunday purpose títí Jesus came títí. to this world. Pé The wrath of God ìbínú Ọlọ́run was completed on Christ. àti ṣe pé ní orí Kristi Jésù. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run mọ́ It's no more the will of God kí a mú ẹnikẹ́ni wá sí abẹ́ ìbínú Ọlọ́run mọ́. for anyone to come under the wrath of God. Ṣe ni a gbà wá lábẹ́ ìbínú. We've been saved from Ẹrù under the tí a ò wrath. lè rù ní Jésù rù. It's a load we cannot bear, and Jesus Gbogbo bore ẹni it. tí ò bá ti rí gbàlà, Anyone that is not saved, ohun tó wù kó jẹ́ láyé, whoever he or she ó may be, wà lábẹ́ ìbínú is under Ọlọ́run. the wrath of Ó God. ti yan Sàtánì, He has ó chosen yapa, Satan. He ó separated yapa sí already. Ọlọ́run. Separated himself from Ó God. wà lábẹ́ ìbínú. He's under the Kò wrath. dẹ̀ lè fojú rí Ọlọ́run mọ́ And láéláé. cannot see God. Ó lè lóhun gbogbo tá à ní láyé. He may have everything materially. Àwa náà mọ̀ God. pé kò sí nǹkan téṣù ò lè fún yàn láyé. We know Satan can give Ó out sọ fún anything. Jésù olùgbàlà. He even told Jesus. Ó ní gbogbo nǹkan wọ̀nyí la fi léhùn lọ́wọ́. Said all these things have been handed over to Ta ló me. fi lé lọ́wọ́? Who gave it to him? Ó lè ní. He's a thief. Ṣé ló jàgbà lọ́wọ́ Ádámù? He hijacked it Ó from fi Adam. ẹ̀tàn gbà á lọ́wọ́ Ádámù. He took it with deceit Ó fún from Ádámù Adam. lẹ́mìí pàṣípààrọ̀. He substituted Ó it gbé with pàdé ní Adam. Ádámù lọ́wọ́. He gave him faith Ó gba àṣẹ lọ́wọ́ rẹ̀. and took the authority from him. Kò ní gba àṣẹ lọ́wọ́ rẹ̀ mọ́ lórúkọ He will not Jésù. take the authority from you Kí là ń wí again. lálẹ́ yìí? What are we saying this evening? Ọlọ́run ti gbà wá lọ́wọ́ ìbínú o. God has delivered us from wrath. Ìbínú ń bọ̀ o. The wrath of God is coming. Abẹ́ ìbínú la ayé wa o. The world is under the wrath of Ọlọ́run á fi God. ìbínú yẹn hàn lọ́jọ́ kan o. God will reveal that wrath one day. Lónìí, Today, ẹ̀jẹ̀ Jésù ń bẹ níwá the lọ́wọ́ blood Ọlọ́run of bàbá. Jesus is in the right hand of Àdúrà God. tí Jésù gbà lọ́lọ́run jókòó tì lónìí. God is still sitting with the prayer of Jesus. Bàbá dáríjì wọn Father, forgive them, torí pé wọn kò mọ. for they knew not what they were doing. Torí ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ Because the lónìí. blood remains on the throne Ọlọ́run today. God is Ó ń appealing. retí kí gbogbo èèyàn kó máa He's sábọ̀ lọ́dọ̀ rẹ̀. expecting everyone to run unto him. Títí a fi ṣe tí kódà nínú ìdájọ́ ó ń retí ẹni tó máa wá sọ́dọ̀. Even in judgment, he's expecting people to come to him. A máa retí ká máa bọ̀ ká máa bọ̀. He will be expecting us to come, Ká darapọ̀ mọ́. to identify with him, Ká kọ̀yìn séṣù. to back Satan, Ká kọ̀yìn sáyé. to back the world, Ká gbà wọ́n láàyè. to accept him. Ẹni tó bá gbà láàyè lọ́ máa ràn lọ́wọ́ It's o. only those who allow him that Tó will bá ti sọ pé help. bó o ṣe fẹ́ ṣayé rẹ nìyẹn kò ní fagídí fún ọ. Once you've taken decision, he will not he Òun ló won't fi jẹ́ force pé you. àṣetinú ẹni èṣù ló ń lò. That is why a first wheeler is being used by Satan. Mo tún padà sọ èdè Jacob kí n tó máa bẹ́kọ̀ọ́ alẹ́ Returning to Ó ní James ọgbọ́n language. James orí kẹta ni. James Ọgbọ́n chapter tí ó 3. ti òkè wá. Wisdom that's come from above. Láti ẹsẹ̀ kẹtàdínlógún. That is from Ọgbọ́n verse tí ó ti òkè 17. wá. James 3:17. A mọ̀. Will be pure. ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá Yes. akọ́mọ́ Yes. a sì ní àlàáfíà Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? a ní ìpamọ́ra Ó ti tó. Ọgbọ́n tí ó ẹni tí ọgbọ́n Ọlọ́run bá wọnú ayé rẹ̀. Anyone Tí that wisdom Jésù of bá God ti is bá with, rìn. and Jesus accompany him, Ẹ̀yin náà mọ̀. we all know Gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́. as a learner, Àlàáfíà ni Jésù tọrọ lọ́wọ́ Ọlọ́run. Jesus Kí ni mo ló requested tọrọ for lọ́wọ́ peace Ọlọ́run from fún wa? God. Kí mo ló tọrọ lọ́wọ́ Ọlọ́run fún wa? He requested for peace Ó for ti yé us. wa. We understand. Ojú rere á máa bẹ́ni yẹn lọ. Favor we accompany such Òun people. gan fúnra ara rẹ̀. He himself, Á ní ìlera ọkàn. he will have Á ní ìlera àgọ́ ara. wholeness Á of ní ìlera heart ní ọ̀nà gbogbo. and physical Ohun health. tó bá fọwọ́lé yóò ṣeé ṣe. Anything that he really is hand Ṣùgbọ́n ní on will pàtàkì, prosper. á wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Or most especially, he will be at peace Á with wà God. lálàáfíà pẹ̀lú ìdílé rẹ̀ At pẹ̀lú peace ènìyàn gbogbo. with all men and with his family. Ẹ̀mí tó tọ̀kè wá. The Bí spirit from Jésù above, ṣe ní ìfaradà. as Jesus Òun náà endured, lè ní ìfaradà. such people will A lè pa have nǹkan mọ́ra. endurance. You are reading the Bible. You are reading the Bible. But the wisdom from above is first of all pure, Yes. undefiled. Then it is peace-loving, Peace what?
loving. wọ́n á rẹ jẹ o. He may be cheated. kò ní wá ọ̀nà ara rẹ̀ a máa wá àlàáfíà. He will only be seeking for a máa wá peace. bá àlàáfíà ṣe máa wà. How peace will ẹ be. wo ẹni yẹn èṣù ò darí rẹ̀. Such person is not máa being ka directed Bíbélì. by Satan. Courteous, o courteous, yes considerate, bẹ́ẹ̀ni gentle. bẹ́ẹ̀ni. It is willing to yield to reason. agbọ́ bẹ́ẹ̀ yẹn easy to yield to what. Reason. kò ní máa ronú ọ̀nà tara ẹnìkan. He will not think of his own Yorùbá alone. ní kì í ṣòro láti bẹ̀. It's not difficult to persuade. Full of compassion kẹ́rì bẹ́ẹ̀ yẹn. and good fruits. kò lè má ṣàánú. He cannot but be kind. Kò lè má to people. ṣàánú. He cannot Torí ẹ̀mí but be àánú ló ń kind to gbénú rẹ̀. people. Because the spirit of kindness kò is lè má upon ní him. pamọ́ra. He cannot but torí ẹ̀mí endure. ìpamọ́ra ló ń bá Because the ọkọ̀ spirit of wọ̀nyí. endurance kò lè má ní farada. accompany him. kò lè lójú ìgbẹ̀san. He must persevere. He torí cannot have the ẹni tó fi gbogbo ẹ̀ vengeance ojú ló ń spirit. bá ọkọ̀ wọ̀nyí. Because the owner of all things is accompanying him. lọ́nà kejì On the second round, or the other part, ọgbọ́n tó jẹ́ ayé. the wisdom of the bóyá Lord, ọgbọ́n tó ti ìsàlẹ̀ wá. the wisdom tó from jẹ́ tayé. down, tó jẹ́ that is of tara, the world, that tó is jẹ́ carnal, tèṣù. that is of Satan. kí ló wà ń bẹ̀? yes. This superficial wisdom is not such as comes down from above, but is earthly, unspiritual, animal, even devilish, unspiritual animal. even devilish, Ó jẹ́ ti demon- ẹranko, ó jẹ́ ti èṣù, ó jẹ́ ti ara. demoniacal, demoniacal. demoniacal. Tó ti àwọn ẹ̀mí èṣù ní. For wherever there is jealousy, n envy, ta fi mọ àwọn ọmọ èṣù nìyẹn o. and contention, ìlara ìjà. rivalry, and selfish títà ambition. àtẹ̀mí jà fúnpò tó ní kálukú ń jà èmi lọ̀gá ayé nìyẹn. èmi ló That máa is ṣe of olórí the ẹ̀ world. rárá mi ò ní gbà I fún. will rule you. I will never allow you. ọlọ́run kọ́ nìyẹn o. That is not God. ta ni mo pè é? Lọ́run kọ́. eléṣùré ni o. That is satanic. ẹ̀mí ẹranko ni. That is the spirit of the beast. àbí ẹ̀ẹ́dì tí àdìyẹ bá fẹ́ jà. You see two hens abẹ́ want tí to fight. àdìyẹ tán bá ń jà. Or haven't you seen two Eh? hen or fowl? tó bá jẹ́ òwú ó bá jẹ́ òbúkọ méjì ni. If it were to be two tẹ́ ẹ̀ bá goats, ṣọ́ra ẹ̀ lè làwọn. if you are not strong, you can't separate them. ẹ̀ lè làwọn. ẹ̀mí ẹranko nìyẹn. That is animalistic Kí ni mo pè? spirit. wọ́n á jà táwọn fi farapata rẹ̀ They wọ́n. will fight, Torí wọn ò kó o lè harm là themselves wọ́n. because O lè you can't là wọ́n. separate them. ó lè làwọn. àwọn tí ò gba ọlọ́run láàyè Those who didn't allow God tí ìbínú máa bá that the wrath will come wọ́n wà upon, lábẹ́ ìbínú they are under wọ́n á the tó wrath of kọjá lọ God, sí ìyapa and they ayérayé are going to lórúkọ eternal Jésù separation. ìyẹn ò ní jẹ́ ìpín That tí will yóò. not be our portion in the name of Jesus. jẹ́ kí n tẹ̀síwájú lábẹ́ ìgò ìbínú ọlọ́run karùn-ún ìgò ìbínú ọlọ́run Under the karùn-ún fifth verse. ìwé ìfihàn orí ìkẹrìndínlógún Revelation 16, ẹsẹ̀ ìkẹwàá sí ìkọkànlá. verse 10 to 11. ẹ̀karùn-ún sì tú ìgò tirẹ̀ sórí ìtẹ́ ẹranko náà. And the fifth angel emptied his bowl on the throne of the beast. ilé ọba rẹ̀ sì ṣókùnkùn. Underline it. On the throne of the beast, and his kingdom became dark. Lórí ìtẹ́ ẹranko náà, ìjọba rẹ̀ sì There's darkness ṣókùnkùn. upon the throne of the Òkùnkùn Antichrist. biribiri lórí ìtẹ́ rẹ̀. wọ́n sì ń gé ahọ́n wọn jẹ nítorí ìrora. And the people gnawed their tongues for the torment of their excruciating distress and severe pain. wọ́n sì sọ̀rọ̀ òdì sí ọlọ́run ọ̀run nítorí ìrora wọn àti nítorí egbò wọn. wọn kò Ìwé sọ̀rọ̀ ìfihàn nípò orí wàdà. ìkẹtàlá ẹsẹ̀ ìkejì. Revelation 13 verse 2. Ìwé ìfihàn. Revelation ẹranko 13 tí mo verse ti rí 2. náà sì dàbí ẹkùn. And the Bẹ́ẹ̀ni. beast that I saw resembled a leopard, Yes. ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti bíárì. and his feet were like those of a bear, ẹnu rẹ̀ sì dàbí ti kìnìún. and his mouth was like that of a lion. Dágọ́nì náà sì fún ilé agbára rẹ̀ àti ìtẹ́ rẹ̀ àti ọlá ńlá. And to him the dragon, Ìtẹ́ èṣù ni ìjọba ayé. The throne Gbogbo of àwọn Satan ẹranko is the ẹkùn. kingdom of this world. Tán ti ń jọba láti Bábélì wá All gbogbo those àwọn ẹranko beings yẹn that have been pátápátá. ruling hence Ẹni or tó ní from ìtẹ́ yẹn Babel. ẹni tó ní ìtẹ́ yẹn ni The owner of dragoni. that throne, Ẹni mo ló ní ìtẹ́ yẹn. dragon. dragon,
tani mo ló ní ìtẹ́ yẹn. The Dragon. throne belongs to So dragon. politics of the world is ruled by dragon. Ètò òṣèlú ayé torí pé dragon ló àwa ń darí tẹ́ni rẹ̀. wà níbí Because Christians are still here. la ṣe lè máa darí ìjọba ayé. That is why we are still Pẹ̀lú ẹ̀mí controlling mímọ́. it to some Ìjọba èṣù extent. ni. It belongs to Satan. torí àwa níbí ni òòrà yẹ gbàkóso. That is why we Bẹ́ẹ̀ are nìkan not ṣe- taking control the whole thing. ṣùgbọ́n nígbà tó bá dé ní kíkún But when he fully comes, á gbé ìtẹ́ rẹ̀. he will Ẹ máa take kà. his throne. máa kà bó ṣe ń kà lọ. Yes, dragoni, yes. Ẹsẹ̀ kẹta ìkẹrin ló dé yẹn. And one of his heads seemed to have a deadly wound. Yes. But his death stroke was healed. And the whole head went after the beast in amazement and admiration. mo sì rí ọ̀kan nínú àwọn orí rẹ̀ bí ẹni pé Tí o aṣá tí pa ẹsẹ̀ kejì gan mo fẹ́ lo èdè níbẹ̀. ẹranko tí mo rí náà sì dàbí ẹkùn And the beast that I saw resembled a leopard. ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti bíárì But his feet were like those of a bear. ẹnu rẹ̀ sì dàbí ti kìnìún. And his mouth was like that of a lion. dragoni náà sì fún lé agbára rẹ̀ And to him the dragon gave his own might and power. àti ìtẹ́ rẹ̀ Tí mo fẹ́ lo And his own throne and great Èṣù dominion. Àti fún ní ọlá ńlá. èṣù máa fún ní nǹkan mẹ́ta ni. There are three things Agbára, there. ìtẹ́ Pa, àti kíni o. throne, ọlá ńlá And his honor. Agbára, Pa, ìtẹ́ àti throne. kíni o. And his honor. So ẹ rí i pé nígbà tọ́lọ́run bá fẹ́ bá ìjọba yẹn jà. When God wants to Orí fight that ìtẹ́ èṣù government, yẹn ló máa lọ. He Orí will go ìtẹ́ to the ìjọba. throne of Ọmọ that èèyàn kan ló máa government. jókòó lórí ìtẹ́ yẹn. The whole Ṣùgbọ́n man ẹni will tó be ní sitting on ìtẹ́ yẹn, that seat. ẹni tó ní agbára ìtẹ́ yẹn ní The èṣù. owner, the Orí authority ìtẹ́ yẹn of gẹ́gẹ́ that gẹ́gẹ́ throne is lọ́run máa Satan. gbé òkùnkùn lọ. God will take darkness to that throne. Bí òkùnkùn ṣe bo Egypt níjọ́sí. As darkness took Egypt Nígbà that tọ́lọ́run day. bá ìjọba Fáráò jà. When God fought the kingdom of Pharaoh, Biribiri bò bẹ̀. There was Orí ìtẹ́ darkness. ìlòkùnkùn máa bò. Gbogbo àwọn his tó bá throne ṣèjọba pátá. will be encompassed by darkness, and all those who accompany him, Òkùnkùn á bò bẹ̀. there will be darkness there. Egbò kékeré á bá wọn. There will be gangrene Wọ́n á sore bẹ̀rẹ̀ sí there. kí ahọ́n wọn. They will be biting their tongue, Wọ́n á bẹ̀rẹ̀ sí kí ahọ́n wọn. biting their tongue. Tẹsalóníkà kejì. 2 Thessalonians Orí kejì. chapter 2, Ẹsẹ̀ kẹrin. verse 4. Kí ẹ mọ̀ pé èṣù ló ní ìjọba For yẹn. you to know that that Èṣù kingdom ló ní belongs to ìjọba Satan. ayé. It belongs Èṣù to àwa dé ní the kíkún kingdom nínú of this ìjọba world èṣù. belongs to Ẹsẹ̀ Satan. kẹrin. Then Yes. ẹni Satan tí ń will come in sòdì full. tí ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí a ń pè lé ọlọ́run Who opposes and exalts himself so proudly and insolently against and over all that is called God, tàbí tí a ń sìn or that is worshipped, Yes. tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì ọlọ́run taking his seat in the temple of God, tí ó sì fi ara rẹ̀ hàn pé ọlọ́run lè òun. proclaiming that he Ó himself is pera rẹ̀ ní God. kíni o. Ọlọ́run. Ẹsẹ̀ kẹrin. So ẹ rí i pé èṣù gan fúnra rẹ̀ ló máa wá ṣàkóso ìjọba. Discover Satan himself will Tẹ come bá rí to rule. Ọlọ́run tó wá ń bá ìjọba yẹn jà. Èṣù lọ Ọlọ́run gbógun tì ló. God that is waging war against that kingdom, God is Tẹ waging war bá rí against ogun Ọlọ́run Satan. kan tó ń bá ayé jà. Èṣù lọ Ọlọ́run ń bá jà nú ayé. He will see any hand of God waging war against this world is fighting against Satan. As I've told you, there are only two kingdoms. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ìjọba méjì péré ló The wà. kingdom of God, Ti ìjọba ti the Ọlọ́run kingdom of Satan. àti tèṣù. The kingdom of God Ìjọba Ọlọ́run and what? àti tèṣù. So, at the time we are talking, God will now visit satanic kingdom in this world. Lákòókò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ọlọ́run á bẹ ìjọba èṣù wò nínú ayé. And he will visit it with thick darkness. Á sì òkùnkùn biribiri ni yóò fi bẹ̀ wò. Take note of verse 11 of Láti ẹsẹ̀ Revelation ìkọkànlá, 16. ìwé ìfihàn orí kẹrìndínlógún. Verse 11 Ẹsẹ̀ of ìkọkànlá. Revelation 16. wọ́n sì ń sọ̀rọ̀ òdì sí ọlọ́run ọ̀run nítorí ìrora wọn And àti nítorí blaspheme. ẹ̀gbò wọn. And blaspheme the God of heaven because of their anguish and their ulcers, sores. Now, it should be noted that the people in the world then will not repent. A gbọ́dọ̀ ṣe àkíyèsí pé àwọn ènìyàn náà kò ní ronúpìwàdà. They will blaspheme God. Dípò bẹ́ẹ̀, wọ́n á tún máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Like the Bible records in Romans chapter 2, verse 2. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé Róòmù orí kejì ẹsẹ̀ kejì.
verse 2, then verse 4 to 6. This is, let's quickly read. ṣùgbọ́n àwa mọ̀ pé ìdájọ́ ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí òtítọ́ sí Bẹ́ẹ̀ni. gbogbo àwọn tí ó ń ṣe irú ohun báwọn nì. Ben. But we know that the judgment, adverse verdict, and sentence of God falls justly and in accordance with truth upon those who practice such things. Verse 4. tàbí ìwọ ń gan ọ̀rọ̀ oore àti ìpamọ́ra àti sùúrù rẹ̀ láì mọ̀ pé oore ọlọ́run ló ń fà ọ́ lọ sí ìrònúpìwàdà. Or are you so blind as to trifle with and presume upon and despise and underestimate the wealth of the kindness and forbearance and long-suffering patience? Are you unmindful or actually ignorant of the fact that God's kindness is intended to lead you to repent, God- to change your mind and Thank inner you. man? God's kindness, His intention is to lead us to do what? To repent. Pé Ọlọ́run, yes, that Ète tí God is not Ọlọ́run ní- sending fire on the world today is to lead us to do what? To repent. ète tí ọlọ́run ní ni láti mú wa wá sí ìrònúpìwàdà pé ọlọ́run rán iná sí ayé lónìí láti mú wa fún ìrònúpìwàdà ni. Pé Ọlọ́run ò rán iná sí ayé lónìí ni mo mean. That God is not sending fire to this world today. You know, people feel that God cannot act, so everybody want to take laws into His hand. àwọn ènìyàn máa ń wò ó pé ọlọ́run ò lè hùwà búburú sí ènìyàn oníkálukú wá ń ṣèyí tó wù ú That it takes time before God acts. pé ó máa ń pẹ́ kí ọlọ́run tó bínú. Jesus has taken the blood to the altar. Jésù ti gbé ẹ̀jẹ̀ lọ sórí And there pẹpẹ. is kindness and mercy in the presence of God. ìbùkún àti ìwà rere sì ti wà níwájú ọlọ́run. Kindness and mercy. àánú Ìyọ́nú. àti ìyọ́nú. This kindness and mercy that God is showing to the whole world àánú àti ìyọ́nú tọ́lọ́run ń fi hàn sí ayé that yìí. does not allow the wicked to be killed instantly. òun ni ò jẹ́ kí àwọn ènìyàn búburú kan kú lójijì. All of us that are here will have died tí ìbá ṣe and gone to bẹ́ẹ̀ hell. gbogbo wa tá a wà níbí nìbá ti kú tàbá ti lọ sọ̀rọ̀ God's àbáàdì. purpose for all of us ètí ọlọ́run fún ẹnìkọ̀ọ̀kan is wa that we should just come to Him and change the way of our life. ni láti wá sọ́dọ̀ rẹ̀ ká lè yí ayé wa padà. We now had an opportunity to change, àwa tá a jókòó sí bí oore ọ̀fẹ́ la rí láti yí padà. and we have changed. a sì ti yí padà. And the opportunity is still open to everybody, oore ọ̀fẹ́ yìí náà sì tún wà síbẹ̀ fún so gbogbo that ènìyàn. all should come and change. pé kí gbogbo wọn lè wá kán lè yí padà. God will be patient. ọlọ́run á ní sùúrù. 2 Peter chapter 3 pétérù kejì orí kẹta. verse 9 will confirm what I'm saying. Ẹsẹ̀ I'm ìkẹsàn-án. still coming to that place. So 2 Peter chapter 3 pétérù verse kejì Olúwa kò fi orí kẹta ìlérí ẹsẹ̀ rẹ̀ jáfara ìkẹsàn-án. yes, bí àwọn ẹlòmíràn ti kà á sí ìjáfara. yes. ṣùgbọ́n mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. God is patient. ọlọ́run ní He sùúrù. does not want anybody to kò perish. fẹ́ kí bí kò ṣe ẹnikẹ́ni kí kí ó gbogbo ènìyàn kí ó wá ṣègbè. sí That ìrònú all padà. should come to Him and change. God is patient. ọlọ́run ní sùúrù. Not that God is careless. kì í ṣe pé bóyá ó fi. Not that God Ṣe does not jáfara. know what He's doing. àbí bóyá kò mọ ohun tó ń ṣe. God is patient for all, ọlọ́run ní sùúrù fún gbogbo ènìyàn ni. including you and me. àti ìwọ pẹ̀lú èmi This- náà. There are many things some of us are doing, ọ̀pọ̀lọpọ̀ even nǹkan ni when we claim to be born again. la máa ń ṣe nígbà tá a tilẹ̀ sọ pé a ti dàtún bí gan. God has been patient for us. ọlọ́run ní sùúrù fún wa. He's patient with us, ó ní sùúrù so pẹ̀lú that wa. we will change and tune to His way. ká lè yí padà láti wá Let's sí go ọ̀nà back rẹ̀. to Romans chapter 2. wéró There are borí some kejì. who are waiting for God's wrath. You are reading 3, 4, verse 4, 5 and 6. 5 and 6. ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àti àìrónúpìwàdà ọkàn rẹ. Òbí tí mo sọ. But by your callous stubbornness and impertinence of Callous hearts, and impertinent hearts. ní ìwọ́n fi ìbínú Ọkàn súra líle fún àti ara rẹ di ọjọ́ àìrónúpìwàdà. ìbínú You are àti ìfihàn storing- ìdájọ́ òdodo ọlọ́run. That person is you are now stirring up wrath and calling indignation for calling yourself. wrath upon himself. Ọlọ́run ní Irú jẹ́ ẹni kẹ́ fa bẹ́ẹ̀. ìbínú lórí ara yín o. irú ẹni bẹ́ẹ̀ ń fa owó mọ̀ọ́mọ̀ ń fa Ọ̀gá ìdílé ní Táyà ọ̀gá. ẹ bá lé, anyone that is callous táyà ẹ bá lé, too stubborn tó kọ̀ tí
tí ò jẹ́ kẹ́kọ̀ọ́ wọlé. and refuse ó ń to kó allow the ìlú doctrine lérí to ara come rẹ̀. in, is calling upon the wrath of God upon ó dẹ̀ himself, dúró de ọjọ́ ńlá ọjọ́ ìbínú. and is waiting for the great day, the day of a ò ní wrath. fọwọ́ ara wa ṣera wa o. May we not harm ourselves. a ò ní ayé méjì o. We don't have two lives. ẹ ní ju ayé kan tẹ́ ń lò yìí We o. have only one life, ọjọ́ kan ṣoṣo lẹ́ẹ̀dẹ̀ ní o. and we have only one day. ìní nìkan lẹ́ẹ̀mọ́ ẹ̀ mọ́ la o. Today alone, we know, we don't know ẹ lo tomorrow. ìní níwájú ọlọ́run. Spend to your today ẹ lo ìní ẹ má in lo the ìní presence of pẹ̀lú ojú God. ìgbẹ̀san o. Don't use it with the face ẹ of má lo òní eyes of pẹ̀lú agídí vengeance, ọkàn ẹ mọ́ with la o. stubbornness of heart, because we don't know gbogbo tomorrow. ohun tí a bá ti ń ṣe lónìí tó ṣe lòdì sí ọlọ́run à ń kó ìbínú lérí ara wa. Whatever lọ́jọ́ we do ìbínú. today that is against the law of God, we the are will of God. the will of God. We are calling upon the wrath of God on ourselves. Impatient heart brings this wrath upon anybody who refuse to turn to Christ. Let me move a little bit further. Revelation chapter 16, verse 12 to verse 16. Ìwé ìfihàn orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlá sí kàndógún. ẹ̀ka bá sì tú ìgò tirẹ̀ sórí odò ńlá Éfúrátè. And they set his bowl on the mighty river Euphrates. Omi rẹ̀ sì gbẹ kí a lè pèsè ọ̀nà fún àwọn ọba àti ìlà oòrùn wá. And its water was dried up to make ready a road for the coming of the kings of the east from the rising sun. Níbí where I'm reading, this river Euphrates will dry up just as the Red Sea is dried up. Pé odò I will show you the Éfúrátè picture. Let me show you the video of the yóò drying of the Red Sea. gbẹ gẹ́gẹ́ bí odò bí omi I bí want to òkun show bá ti you gbẹ how nígbà it náà dried up. lọ́hùn. You will see the video. Brother Joshua, let's see the picture of how the Red Sea dried up. Ọlọ́run tí máa gbẹ odò at the back of the sea, stretching up his rod on the Red Sea. Ó sì na ọ̀pá ọwọ́ rẹ̀ tí ò And that's the pa. sea. And you will see the sea getting dried very soon. Ǹjẹ́ rí ìnàrí lọ́dọ̀ yín? And it's giving way now. You will Ó ti see. fọ̀nà sílẹ̀. Can you see it's giving way? Ṣé ẹ̀rí kó tẹ pín sí méjì? Ilẹ̀ lẹ́ ń wò lánàá òun ilẹ̀ lẹ́ ń wò yẹn. Ẹ̀rọ ọmọ èèyàn tó máa gbanú ilẹ̀ kọjá ń sìn. Wọ́n ti ń lọ lórí ilẹ̀ ọ̀hún. Ísírẹ́lì ti ń lọ lórí ilẹ̀ ọ̀hún. Wọ́n ń lọ lórí ìyàngbẹ́ ilẹ̀ lẹ́ ń wò tán lọ lórí ìyàngbẹ́ ilẹ̀ yẹn ọ̀hún. Inú òkun náà ti ń kọjá yẹn ọ̀hún. Atadìyẹ àtòwọ̀sìn tí ò sí nǹkan tí Ísírẹ́lì ò kó dání. Gbogbo ẹrù tán kó ní Egypt ló ń wẹ̀ àtòkù Mósè àbí egungun Joseph títí kan egungun Joseph ni wọ́n ń gbé lọ yẹn. Ẹ máa rí àwọn ọmọ Fáráò tó máa run láìpẹ́. Ẹ mọ̀ kán tó kọ́ ọmọ wẹ́wẹ́ 600,000 About 600,000 láìka ọmọ wẹ́wẹ́. men of war without counting children and women.
mọ̀ wọ́n ní gbogbo ẹran wa ló máa lọ ẹran yẹn náà máa fi máa rúbọ. No, they said all our animal will follow us. Those are the things they will use for sacrifice. The important thing is that they want to die. That's Pharaoh and all his hosts. Ogun Pharaoh àti àwọn ènìyàn Pharaoh rẹ̀ and all yìí. his hosts. Can you see them within the Red Sea? And you will see that God is patient for all of them, Ẹ rí i pé Ọlọ́run ní both sùúrù old and young, pẹ̀lú gbogbo including wọn animals, àtọ̀dọ́ everything. àti kékeré àtàgbà àtẹranko wọn pẹ̀lú. Paul come out of the sea, and Moses is about to command the sea. And the water is returning. And the rivers has returned. Oh Lord my God, when I am someone young, consider that you answers me. Ajúbàrẹ̀ o bàbá. Thank you, We adore you, Jesus. Ajúbàrẹ̀ o. Thank We you, adore you, Jesus God. Christ. Tàlàbà fi ọ́ wé.
ṣé o bàbá. Thank you, God. Ìwọ kan náà lánàá. You yesterday, Ìwọ kan náà lónìí. today, Ìwọ kan náà títí ayé. and even forever. O jẹ́wọ́ pé ò yí padà. You prove O that ṣé you o, change Baba. it now. Thank Ní you, orúkọ God. Jésù ni a dúpẹ́. In Jesus' name we pray. Òkun lẹ rí tó gbẹ tí a ní ká rí àwòrán ẹ̀ yẹn. That was the Red Sea. Odò Éfúrésì So also this river Euphrates. òun ló pín ayé sí méjì, east and It west. divided the world into two, east-west. Ní ọjọ́ ogun Ọlọ́run, In the day of the battle of the odò Lord, yẹn á gbẹ. that river will Ìdí tó dry fi máa up. gbẹ. And the reason for that, Bíbélì ni ó máa fi àyè sílẹ̀ fún àwọn ọba ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Wọn ò ní ìdí àti lu ọkọ̀ ojú omi, wọn ò ní ìdí àti lu aeroplane plane. Ẹ ṣáà máa bọ̀ ẹ fẹsẹ̀ rẹ̀ yín wá kẹ́ wá jagun kẹ́ wá bá Ọlọ́run jà. Ogun kẹyìn láyé omi yẹn á gbẹ. So bí ẹ ṣe rí Fáráò àtàwọn ẹlẹ́sìn ẹ̀ yẹn gbogbo ọmọ ogun àgbáyé máa kóra wọn jọpọ̀ láti wá jà. Ní river Ísírẹ́lì nígbà. Euphrates will dry up to give access to the king in the east and the west. So as to come to the battle. ìgò kẹfà Under the sixth la máa tú vial, ìgò yẹn sójú odò yẹn. that bottle will Ọ̀pá be ni poured Mósè to ní that àdílé yìí, river. ìgò la máa dà sójú odò. Moses used rod here, but the vial will be poured upon the river. Then Àti abẹ́ ẹ̀gbọ́n kan tí Bíbélì wí ṣe báwa là ń sọ pé ìgò ni. we are calling it Ṣé báwa a ní ọ̀pá bottle ni or a Mósè vial. We saw Ó the ní kí ló rod. ṣe ọ̀wọ́ òkun. Say, what happened to you, O river or sea? Abẹ́ ẹ̀rí bó ṣe sá. Abẹ́ ẹ̀rí bó ṣe sá. Don't you see how the sea departed or run? Ó ní kí ló jẹ́ tí ìwọ Jọ́dánì padà sẹ́yìn. Why Bẹ́ẹ̀ you move náà back ni to ìwà Jordan? Éfúrésì máa sá. So also river Euphrates, Gbogbo ọba àgbáyé drop á wá back. jagun ìkẹyìn. The whole king of the world will come for the last battle. Ọlọ́run tó ṣe léè tí a kà yẹn nígbà náà. God that did Òun náà the ló tó máa one ṣe we léè tí are mò ń ka reading Bíbélì now, rẹ̀ sí wa. we do what we are reading. Ọlọ́run kan today. náà ni The same God. kò yí padà. He changeth not. Ẹ padà sí ìwé ìfihàn orí kẹrìndínlógún Revelation ẹsẹ̀ 16, ìkejìlá verse 12. láti gbé ẹ̀ka dé ẹsẹ̀ Bàbá sì tú ìgò tirẹ̀ sórí odò ńlá Éfrátè. bẹ́ẹ̀ And ni the sixth angel poured out his bowl on the great river, the Euphrates, Omi rẹ̀ sì gbẹ kí a lè pèsè ọ̀nà fún àwọn ọba àti ìlà oòrùn wá. and its water was dried up so that the way would be prepared for the kings from the east. Mo sì rí àwọn ẹ̀mí àìmọ́ mẹ́ta bí lẹ́yìn ọ̀pọ̀lọ́. ìgbà tí ó lóun wá ẹ kíyèsí bí òtórí eléyìí Take note of ló máa this. lead wá sí ẹ̀kọ́ ogun This wọ́n one ọ̀sẹ̀ will tó ń bọ̀ lead kí us ti to ṣe ẹ̀kọ́ the... ogun a máa teaching ṣàlàyé of the ẹ̀kọ́ battle. ogun yẹn lẹ́kùnrẹ́rẹ́ We nígbà will tá a bá explain that débẹ̀. one fully. Mo wá kíyèsí ẹ farabalẹ̀ gbọ́ bí o ẹsẹ̀ kẹtàlá you are reading Verse 13. Mo sì rí àwọn ẹ̀mí àìmọ́ mẹ́ta bí ọ̀pọ̀lọ́. And I Ẹ̀mí saw àìmọ́ three mẹ́ta. loathsome wọ́n fara spirits jọ kí ló rí lóun rí o Three like months frogs. the same Jòhánù ló frog. rí o John saw this revelation. ìran tó rí rèé o This is àwọn the ẹ̀mí revelation of ẹ̀mí John. ẹ̀mọ́ yẹn wọ́n dàbí kíni Those on Like those frogs. resemble ó frogs. ní wọ́n lọ Wọ́n ti ẹnu dragoni náà àti ẹnu ẹranko náà àti ẹnu wòlíì èké náà jáde àwọn mẹ́ta ló wá. bí wọn leaping from the mouth of the mẹ́ta dragon. lọ́kàn èṣù The ló bí àwọn Trinity of ẹ̀mí Satan yẹn. gave birth to that orí spirit ẹ̀ èṣù tó rán wọn níṣẹ́ because Satan sent them. ìkànkan tẹnu ẹ̀ nìkankan jáde á That tẹnu frog èṣù jáde from the ìkan á Satan, tẹnu From the mouth of the aṣòdì beast jáde the ìkan á And from the tẹnu mouth of the false wòlíì prophet. èké dragon, and the jáde false prophet. mẹ́ta lọ́kàn èṣù That is the Trinity of Satan. kí ni mo pè é èṣù bàbá wọn Satan, aṣòdì their father, torí yẹn ló máa fara hàn the gẹ́gẹ́ bí Antichrist. sáyà ẹ̀mí táwọn lò ìyẹn ni The spirit they are using, wòlíì that is wòlíì the ẹ̀ false oníṣẹ́ prophet. ìyanu rẹ̀ ẹ̀kọ́ ń bọ̀ ń bẹ̀ o ìyẹn ò ṣòro àwọn ẹ̀mí mẹ́ta yẹn Those kí ni three, iṣẹ́ ìránṣẹ́ wọn bíbélì lẹ́ ń kà Nítorí ẹ̀mí èṣù ni wọ́n For really, they are the spirit of demons tí ń ṣe iṣẹ́ ìyanu. that perform signs, wonders, àwọn miracles. ló ń lò láyé tó fi ń tan ayé jẹ he is using them in this world to deceive the people. àwọn ẹ̀mí mẹ́ta yẹn ni aṣòdì máa lò nínú ìjọba ẹ̀ tí gbogbo ayé àwọn máa gbà tẹ̀ kó Antichrist wọ́n máa tẹ̀lé will lẹ́yìn use ṣá those three ẹ̀mí spirits èṣù to ni deceive people. wọ́n ń ṣiṣẹ́ kí ni mo pè é
iṣẹ́ ìyanu They were àwọn tí ń performing jáde lọ miracles. sọ́dọ̀ àwọn ọba gbogbo ilẹ̀ ayé. And they go forth to the rulers and leaders over all the world. wọ́n wá lọ sọ́dọ̀ gbogbo ọba àgbáyé Their ministry pátápátá. here is to láti visit bá wọn jọ sí ogun all ọjọ́ the ńlá kings ọlọ́run of the Wọ́n ló world. máa lọ olódùmarè. sọ fún wọn pé ẹnìkan fẹ́ gbàjọba lọ́wọ́ yín o. They are the one that will inform Oh, yeah. them Ẹ jẹ́ ká somebody lọ want jà. to overthrow you. ẹ̀mí yẹn ló máa control He wọn. will invite them all. ṣe é mọ̀ pé kò nira. You know, it's very easy. kí ni mo wí. To gather them together for war. bàbá ló jókòó lórí ìtẹ́ lọ́jọ́ wọn àná. The man ó said, ní on mo the fẹ́ phone bí there. áàpù ṣubú. He said, you want to put ó down ní ta ló Israel. máa bá mi lọ. And he asked, who will do the work for me? ṣé àwọn ẹ̀mí ọlọ́run ló jáde níwájú ọlọ́run lọ́jọ́ yẹn. Those spirits were they of àwọn ẹ̀mí God. jáde àwọn ẹ̀mí èṣù jáde. Some evil spirit. ó yá kí lẹ̀ ẹ́ ṣe ṣe. What will you do? How will you do bẹ̀rẹ̀ sí it? sọ ṣẹ́ nǹkan tó máa Each ṣe. one ẹnìkan declaring ló wá jáde lára how he will do wọn. ó it. ní màá di èké One of them lẹ́nu said he will àwọn call wòlíì it a rẹ̀. lie in the mouth of ohun his tí wòlíì ẹ̀ bá sọ ló prophet. máa gbà. gbogbo ohun tí àwọn ẹ̀mí yẹn bá ti sọ. Whatever wọ́n á kàn lọ those sọ́dọ̀ wọn ní say, òun náà máa gbà. command, Òun then lẹ ṣe they will gbọ́dọ̀ obey. ṣọ́ra. That is why we must be careful. mo ń sọ gbogbo I'm àti saying wà it. báyìí. ọlọ́run má jẹ́ àṣubú. àní dé lè ṣùkalẹ̀. May we not become satanic. ṣé ẹ rí àwọn ìwà burúkú wa tá a bá gba Jésù láàyè láti fọwọ́ kàn. All those wicked Tẹ́nikẹ́ni characters bá that we máa have, ṣubú. if we don't allow Jesus bí to ìgbà tó touch sọ pé them, tẹ́nìkan bá fẹ́ ya wèrè àwọn ní díẹ̀ náà máa bà díẹ̀ náà Just máa bá like wa kó tí if gbogbo wa máa ya wèrè. anyone want to become insane, Will they you want only really? add a little to it because insanity is in man ìgbà tí before. Judas máa rọrùn When Judas wanted Díẹ̀ to náà put bá himself bá into wá trouble, nǹkan tó wà nínú just a little was added to it. nígbà tó gba òkèlè When he took the muzzle, ẹ̀mí èṣù ṣe kíni. kẹ́mi evil èṣù tó spirit wọnú rẹ̀ possessed him. ó ti mí jalè. Before he was possessed tó wà of the nú ẹ̀ ni wọ́n ràn spirit, he's a thief lọ́wọ́ already. ojú kòkòrò nú ẹ̀ ni wọ́n ràn lọ́wọ́. A little thing was only ìyẹn added láti to gbúdọ̀ it. gba Ọlọ́run láàyè kó mú gbogbo ìbàjẹ́ ayé wa kúrò That pé is a why ò we lè must rárá wa allow God to lọ́wọ́ take sọ bẹ́ẹ̀ away bí ò lè rárá all the mi corruption lọ́wọ́ in us. Jésù jọ ràn mí lọ́wọ́. Jesus, I Kó can't help fọ gbogbo ìbàjẹ́ kó fún ayé mi myself. pátápátá. Wash away all Gbà mí lọ́wọ́ ara, corruption from me. gbà mí lọ́wọ́ ara, Deliver gbà mí me lọ́wọ́ from ẹran ara, Canaan. gbà mí lọ́wọ́ ìrònú asán. Deliver me Mi ò lè from dágbára wrong mi. thought. I can't deliver Mi ò lè dára mi myself. gbà. I cannot deliver myself. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name. Ṣàmìyàn kó we pray. kanlẹ̀ dáadáa. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. So, àwọn ẹ̀mí yẹn ló kàn máa convince wọn. Wọn kò ní Those ìdí wàásù spirit, it púpọ̀. just convince them. Ah, They don't need ẹ to wo force nǹkan tó ń them. gbanú ayé kọjá lọ́wọ́ Look báyìí. at what's passing through the world today. Corona àbí C-19 àbí kí lè ń pè é COVID-19 ó máa ti kárí ayé. The coronavirus is Tó bá ń tẹ̀síwájú pandemic now. in the next 2 weeks there will be total shutdown. If of the whole this world. thing should continue in the next 2 weeks, possibly there will be shutdown of Wọ́n ti everything. tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì. They are trying to shut down, or they've shut down some churches now in some nations. Ó ti yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We should be thanking God. Ọlọ́run ti ní kó kàn wá. God said we Ṣùgbọ́n ẹ are máa less dúpẹ́. concerned, but we should be thanking Mo ní ká God. máa ṣe. Àwọn tó ń bá wọn ò ráyè Bíbélì mọ́. No time for Bible again. Kí mo ní wọn ò ṣe. Ibi tó ti ṣàn wá ní India àbí ní China kò sẹ́ni kò sí tó kàn pẹ̀lú Bíbélì. No more Bible. So ẹ fọkàn balẹ̀. Ìrere máa jáde pẹ̀lú eléyìí. Gospel will emanate with thee. Ìrere lọ́lọ́run fẹ́ lò. God wants to use Ẹ̀yin gospel. àti ń sọ ẹ̀yin lọ́lọ́run máa lò. God will use you. Tani mo lọ́lọ́run and máa use lò. me. Bí ìgbà tí wọ́n ṣíìdì Áfíríkà. It's just like when there is a wọ́n dáàbò shield, bá Áfíríkà pé kó má wọ bí. as if there is a protection, a kind of Ìgbà tí wọ́n dáàbò protection, bá kó má wọ bí. Tó ti yín just for your sake, torí kí ló ń bá wọn kéde sí wọn. for you to proclaim gospel unto them. Inú méjì tán wọ́n ti di mẹ́ta báyìí. Inú méjì tán náà rí ìkan negative ìkan tó positive wọ́n lára rẹ̀ ti yá wọ́n ṣẹ̀ṣẹ̀ torí kẹta wọ́n ló ti Britain wá bí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí lónìí. Maybe they just discover Iná 3 sì kú people ṣá ní in Iran. Nigeria. Wọ́n sì kú ṣá ní Iran ni. They were just burying people often and often. Tẹ́lẹ̀
tẹ́lẹ̀ in Iran. àwọn China hide ẹ̀ kódà kó tó di kó di kárí létà Chinese were hiding it wọ́n send before. fídíò kan sí mi tí ẹnìkan sọ Chinese gbogbo bọ́n ṣe hide bí òkú yẹn ṣe ń kú ó ṣe wà lórí WhatsApp. They were hiding how they were. ṣé mọ̀ pé They were hiding those who have been buried. publicity ò sí lọ́dọ̀ wọn. You know there is ayé no ò mọ more. details òkú tó ti kú lọ́hùn. We don't know the details Ayé ò of lè mọ how many details tó people ti have lọ. gone as a Kò mọ result of details this tó ti lọ. virus. ṣé mọ̀ kó wọn kú púpọ̀ tẹ́lẹ̀. You know there are so many, Ọlọ́run dẹ̀ fẹ́ pa wọ́n. and God didn't want to ìrere destroy lọ́lọ́run máa them. mú lọ bẹ̀. God will take gospel there. ọwọ́ ta ló ka báyìí. Who can handle it now? Trump gan ti mí gbọ́n. Even Trump is trembling. ó wọlé prime minister Canada. He went to Prime ìyàwó ẹ̀ Minister of test Canada. positive to coronavirus. His wife was Òun náà positive. tilẹ̀kùn mọ́lé. Is positive. Wọn ò Shot jọjọ jáde. in. If it continues, it will shut down the whole economy of the world. Tó bá tẹ̀síwájú bẹ́ẹ̀, á dojú Ó ti ní gbogbo àfẹ́ ọrọ̀ ti kó ajé, Nàìjíríà o. á dojú rẹ̀ bolẹ̀. Trump ní kàn fìlì gbogbo reserve torí àwọn máa tilẹ̀kùn mọ́ra wọn láìpẹ́. He said they should fill all the people- reserve because possibly they may Ọlọ́run ní short. fàwọ̀jà ẹ̀yìn ọmọ Ọlọ́run. May God not fight us. Ordinary virus. Kòkòrò àìfojúrí kan. Kí ni mo pè é? Nǹkan tẹ́ ẹ̀ ń pè ní virus yẹn bóyá ẹ̀mí èṣù kan kékeré. Kòkòrò àìfojúrí kan. What we Tó call jẹ́ pé virus tàbá can sọ maybe pé is lórúkọ Jésù. that Kí ló máa can ṣẹlẹ̀ obey sí? the commandment in the name Kí of ló máa God. ṣẹlẹ̀ sí? Ọwọ́ yín làṣẹ wà. The authorities Ọwọ́ in your yín lágbára hand. wà. The power is in your Ẹ̀yin hand. lọ́lọ́run dúró dè. God is waiting for you. Olúwa jọ̀ọ́ má jẹ́ n kù ọ́ lọ́nà wí bẹ́ẹ̀ sọ lọ́run má God jẹ́ help kí n kù ọ́ me lọ́nà. not to fail you. Ayé ń retí wa ọ̀ má jẹ́ The n kù ọ́ world lọ́nà is ò bàbá. expecting you. Help Má me, jẹ́ n God, kù ọ́ not to lọ́nà ò fail bàbá. Má jẹ́ n you. kù ọ́ lọ́nà ò bàbá. Help me not to fail you, O God. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Mo jókòó. I was Mo sitting down fẹ́ wá lọ sísàlẹ̀ lásán. Ok, mo kàn fẹ́. this afternoon. Mo wá sí tẹlifíṣàn. Mo wá rí. Put on the TV. Gbàjàmí Àbíàlà àbí kí náà ń pè House of Reps. I saw Bajabiamila. Ló wá ní ó láwọn US fẹ́ kó military ó ní ó yẹ kí military kan protect wa now. Ṣé military lè protect ara ẹ̀? That military should protect us. Ṣé ìbọn náà máa yàn sí eléyìí? Would they use gun against this virus? Mo ní yẹ̀yẹ́ eléyìí ò tí ì mọ nǹkan tó ń sọ lẹ́nu o. Said this one Kí mo ní kò yé. is ignorance of what he's saying. Ṣé military ló máa protect wa? Military You will can protect only you against. bring out the medical virus. personnel in the military. Ṣé wọ́n á kọ́ kì í bọ́n ní? No, mo fi ń jọ́sìn bóyá àárọ̀ àbóru I was North using Korea it to watch it tó mi go. tẹ̀sí bọ́ǹbù káàkiri àmì sì kú ṣá. In North Korea that are testing bombs here and there. Now they are silent. Bọ́ọ̀ tó máa They are ṣorí burying dead. ṣé ẹ̀ tó mọ̀ tó máa ṣorí ẹ̀ irú táwọn ọmọ wa ń ṣe tó máa ṣorí wọn lá àti báyìí yẹ. Ọ̀tẹ̀ sá corona bóyá corona. Agbẹ́kìdí sójú ẹ̀ àṣírí ẹ̀. We are going to test it again. Your coronavirus, everybody, bragging. shut up. Testing atomic bomb. But now, no more bragging. Ọlọ́run ní bá wa jà sẹ́. May God not fight us. Tí a bá lọ ń bí tán, After the passion Ayé of lọ́nà. Christian from this world, Ṣé the ẹ ti world gbọ́? is in trouble. ordinary one virus, within how many weeks? Kòkòrò ẹyọ kan péré Kò tí ì láàrin pósù bí kan o. ọ̀sẹ̀ mẹ́ta àbí mélòó kan ṣá. Kò pósù kan tó kárí ayé o. Less than a month. Wọ́n ní ká ẹ wọ́wọ́, ẹ máa wẹ̀wọ́ lẹ́ẹ̀mẹ́ta. You Wọ́n should gbà ní lọ́wọ́. wash Ṣé ó your ràn? hand often and often. Nǹkan tá dẹ̀ pè ní symptoms yẹ, ìlà máa ń sin ṣeré, And what they call the symptoms, a máa ń you búkọ́ ṣeré. just sneeze anyhow, Tí you atẹ́gùn- cough anyhow. Tí atẹ́gùn ya kàn bá fẹ́ sí mi láyà jù gan wà ní màá ti máa sí tíṣì tíṣì. If I should use Àti much máa wúkọ́. AC, I'd be sneezing. Ṣùgbọ́n yé But this one, yé ẹ̀kọ́ tẹ̀sù lọ́wọ́ sí. a spiritual call.
ó ń kìlọ̀ fún wa pé It's warning us. jókòó dáadáa. Sit right. Ọjọ́ náà súnmọ́ lé. Ní pẹ́ mọ́ rárá. Ọjọ́ náà súnmọ́ lé. Yóò fi dé. Máa parí ẹ̀kọ́. We end this sermon. Mi ò ṣẹ̀ṣẹ̀ lè máa sọ fún ẹ pé Ọlọ́run jẹ́ alágbára. It shouldn't Àbí be kò new jẹ́ to you alágbára. that God is powerful. Mi ò ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé àwí máa yẹun. It's not new to you. Àsọ̀rọ̀ máa Change it now. Olúwa ó ṣe ò pé ọjọ́ tiwa lọ ọjọ́ òní o. Thank you, God. for Ọjọ́ this is our àlàáfíà own lọ day. ọjọ́ òní o. This is the day of Kì í peace. ṣọjọ́ ìbínú rèé o. Day of wrath. Mi ò ń ṣọmọ ìbínú Not o. a child of Ọmọ wrath. àlàáfíà ni I'm a mí child o. of peace. Ọmọ ìgbàlà ni mí I'm a o. child of salvation. Olúwa jọ̀ọ́ má jẹ́ kí mi sọ̀rọ̀ mi dọ́mọ ìbínú o. Help Jẹ́ ká gbàdúrà me not to lórúkọ turn Jésù. myself the child of Torí ìbínú wrath. Ọlọ́run wà lórí ayé. Because the wrath of God is upon this Gbàdúrà world. fúnra rẹ. Pray for yourself. Ọjọ́ ìbínú ń bọ̀ o. The day of wrath is Ọjọ́ coming. àlàáfíà lọ́jọ́ òní o. Today is the day of peace.